ọjọ́ tí o ti dẹnu ogbó ẹni ọ̀kọ́ bá sá, ọjọ́ ẹ̀fọ̀n tí ń rìn lọ́dàn kẹfọ̀n kẹsẹ̀ bọ́ pẹ̀lú, ọjọ́ tí ẹyẹ ti ń fò ẹyẹ ò forí sọ́gi, adífá fún àfògìjà tí ń lọ sótò fèrèrè, igi tẹ́yẹ bá fò àfògbémọ̀ ní o, igi tí ẹ bá fò gbogbo tá a bá jáde lọ ní òwúrọ̀ yìí á lọ rí á bọ̀ rí. Takúté ayé ò ní mú wa, kẹ̀kẹ́ takúté ni, ọ̀kadà takúté ni, ọkọ̀ takúté ni, ọkọ̀ ojú irin takúté ni, ọkọ̀ ojú òfurufú takúté ni, ìrìn ẹsẹ̀ wa náà takúté ni. Takúté ayé ò ní ta mọ́ wa. Àwa tá a kúrò nínú ilé tá a jáde sí gbogbo tá a bá ń lọ, àrìnjẹ láàrin débi tá a bá ń lọ, àrìnjẹ láàrin padà wá sínú ilé, ànírájò àlọ́ òde, rámúrámú ayé ò ní mú wa o. A mọ̀ lọ rí, a mọ̀ pọ̀ rí. Jíjáde wa lónìí, àní jáde lékún lọ́wọ́, àní jáde lárùn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó rí, ó ti rí bẹ́ẹ̀. Ìdí tá a ṣe yìí, ọ̀sẹ̀ mi ní kọ́ sẹ́, oṣù náà ní kọ́ mọ́ sọ̀nà, kàǹkàn ló ní kọ́ kàn wá lára. Ọmọ eke bá mọ̀ sẹ́ lọ, àní kọ́ sẹ́. Lágbàlagbà bá mọ̀ sẹ́ lọ, àní kọ́ sẹ́. Kọ́sẹ̀ báyìí ní tìlá kọ́sẹ̀. Bá ní wọ àgbo bá rí, sọ́tọ́ bá balẹ̀ kì í tún lo ẹnu mọ́. Tó ọlá òsà méjì yóò rí bẹ́ẹ̀ lọ́sẹ̀ bẹ́ẹ̀.